Tẹ bá fẹ́ sùn lálẹ́, ẹ ké kúrì sí yìí, ké lè láàfin, kó lọ́ sọ fún yìí jì, kẹ wá tilẹ̀kùn yín. Gbọ́n gbọ́n. Allahu akbar. Bẹ́ẹ̀ni, kílè bá a ṣiṣẹ́. Ẹ tilẹ̀kùn yín gbọ̀nyìn gbọ̀nyìn. Allahu akbar. Allahu akbar. Àwọn àǹfààní tó jáde yìí lórí dáwọ́ tó lè hakì. Lọ́la hakì. Lẹ́yìn ìgbà tí a bájọba wí fẹ́ẹ́rẹ́, a gbà wọ́n mọ̀ràn fẹ́ẹ́rẹ́ tá a sì rò pé wọ́n tẹ̀lé. Wọ́n ṣe bẹ́ẹ̀ mọ́ o, 6-6. Wákàtí mélòó ni? 24. Wákàtí méjìlá nù. Ó lè ìsọ Ọlọ́run ti ń bẹ láàrin èèyàn tó ní kí àlàáfíà ó pọ̀ fún àwọn ìdájọ́ àárẹ̀ lọ, kò jẹ́ kéèyàn ó mọ̀ àárẹ̀ wákàtí kan. Sọ́dọ̀ tó lílá fi ẹ bá fẹ́ sùn ẹ̀kẹ́. Sọ́dọ̀ tó Quraysh Ọlọ́run fi fún anábì ní pride ni. Sallallahu alayhi wa sallam. Sọ́dọ̀ tó Muhammad Bẹ́lọ́tọ̀. Ṣéèbà sallallahu alayhi wa sallam. Sọ́dọ̀ tó Quraysh. Sallallahu alayhi wa sallam. Quraysh ní kì í yàrá. Bani Adami wa khayru Quraysh Bani Hashim wa khayru Bani Hashim Ahmadu Rasulul Ilahi Ilal Alamin Sallallahu alayhi wa sallam. Quraysh ni khiyarun bani adami wa khayru Quraysh bani hashim wa khayru bani hashim abadu rasulul ilahi ilal alamin sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Meje àti àmọ́ mi ń jí bàmọ́lá mi ní ọ ogójì ó ní oríṣiríṣi ogun ẹlẹ́wọ̀n afá yìí mọ́ o. Jọlọ́hùn tá a rà ń kọ́. Ṣùgbọ́n gbogbo tó wà ń pẹ́ kò sí ìta àti òrí bẹ́ẹ̀. Jọlọ́hùn tá a rà ń kọ́. Gbogbo dáwọ́ yìí agbálọ́dọ̀ àwọn afá ni o. Lọ́lẹ́ àmà mi. Nígbà tá a ti wà ń kékèké. Allahu akbar. Wọ́n lè fẹ́ rán wa lọ ìlú kan. Jẹ́rú ọmọ ọ̀sán ni sáré lọ sáré sáré lọ máa kí n kaba yìí. Ó pọ̀ bẹ́ẹ̀ nínú dàgbà. Fáwọn ọ̀tí wọn bá gbà pàdù à ń bẹ̀ o. Allahu akbar. Tọ́ ẹ jẹ́ kí Asadua kọ́lọ́ wa wọlé àti ẹ gbogbo iye ẹni tí ṣiṣẹ́ tí o ti rojú tu kọ́lọ́ máa ṣe àjẹkùn rojú tu ẹ. Amina. Ọkùnrin àti obìnrin ni o. Amina. Gbogbo ẹni tí ń ṣiṣẹ́ tí ò tí rojú tu ẹ̀ tí ń jáṣe bákan náà wọlá sàlámù mẹ́sẹ̀ sẹ́ yìí kọ́lọ̀n kó mọ́sà la ọ̀là kí. Amina. Àti lẹ́ni gbogbo oru tí kálukú bá ń fẹ́. Amina. Sàlámù ni àlànà fẹ́lá àlàyé. سلام على إبراهيم سلام على موسى وهارون سلام على إلياس سلام على عباده الذين اصطفى
سلام قولا من رب رحيم سلام عليكم بما صبرتم فنعم عقبى الدار سلام هي حتى مطلع الفجر وسلام على المرسلين والحمد لله رب العالمين آمين نفلا مين تافون يا ما سي اني كو مو جيري بوبو اوان اوبيرين اكوني نان سي او سوبان اوبيرين اولون لو مان تو تي سي نو ايغيسي ايي الومي ركع مين ني تي با كو كو سي ركع لا كوكو leyin fatia kulu alawo melo 50 ekeje nko kulu alawo melo 50 oma te ba je ko ste sataya nko salama etun de fatia kan kulu alawo etun se be te ba salama gbe yin nko ewa forika ewa ke kulu alawo 50 odi melo odi 250 odi 2 e se ba se kini a forikan le a wa toro gbo nta ba fe wa bere fọlọrun ọlọrun ni wa si judi wa kiteri bi o le sa ka do are mo gba amen amen o ni kan lebi to je pe be ba sa gbogbo nti e ba ri lore nbe o je ni si ipo tọlọrun ti fun yin allahu akbar e se fun awon omo yin gbogbo yin e fun awon omo yin baba ni a fa awon omo wa ka won na mo se na fila yi gbogbo eni to ba je musulumi te ri pe ni wahala e fun eni baba ni ka e fun e ma se ni mukayyad to ba je musulumi to wa ba yin e fun ko lo se ko ma lo se abalele yo se ko baba ni ka ma fun yan gbogbo eni to ba je musulumi to ba wa ba wa baba ni a fun e je ki salaye ko ye afaye to de ko si me gbe ta n fun won na alejo ti a sese din ni eni ni yen kile yi gbogbo nti gbogbo oro gbe kini kan le mi loru enikan n da mu mi se kini kan se kini kan tu eyin o ma la la ri nkan laye laye no pe igba ti emi ba wa lara se ri ala eni ti o ba la la fun ogoji ojo yo re e ko ji oye yin ti ogoji ojo ba ti le koja ti ti eyo ba ti le lala yo re ma je mu olon ni awon asiri ti nbe nbe ko si aye lati e ma bodo npa ala a de ti so awon asiko ala to le se ala ti o le se a de so die ninu uru awon ala ala mi nbe so jala gbigbadua ti won ko panicking siyan lokan teyan ro pe boya aye o ti daru ni ipa polo oro ala feni ti o mo nipa ala eni to si ro ala fun to ba ti ni yo sele yo sele e ma was e fun yawo yen fo mo yin raka merin salama meji ni raka ala koko leyin fatia kulu alahu adota eleke leyin fatia kulu alahu adota e joko ataya e salama e to one day e to se be na e salama e se wa ke kulu alawo adota ni joko o di 250 mo ite fi kirun e se wa ko gbogbo banu je yin e wa ku sinu kan yin e wa fori kan le e ma wa toro gbogbo nte e ba fe ke to gbori ko le le kalukulo mo n to n fe bo se bo wi nkan kan o ti gbo o sugbon inu re a ma dun ke yin ma soro o wa joko le o wa tewo o wa ke fati ke salati fati meta ma ba won siru an tan ni salati fati o da o okunrin kan be boyo na wa nbi a ma pere la faka a ma bi titi ma ri ke wu ti e yi o ba ni fi ipo we ani olomo ji ari akobatu Allahu akbar akobanu ani akobatu kan lo fe wole yi o te ba re to ni ke ba se salati fati o ni ke ma be lohun ko ti le kun aburu fun yin ko si le kun ore niyan
35 ni pe ko Olorun ba ko tilekun aburu ko silekun ore anabi ni Olorun fi tilekun gbogbo aburu lo silekun ore saye to ani se yi ki musa rebo yi duro ka to lo ki awon eyan pe ba ti fe ki rakata le fajiri e ma kaju wa kana shamra tiyan radiyallahu ta'ala anhu kullu man arada an yughalliba aduwahu an yughalliba aduwahu fi rak'atayn al-fajr falyakra alam wa alam falyakra alam alam wa alam wa alam Allahu akbar alam nasira alam tara kayfa en do ba fa bori ota bo tu wo ko ti wo se ma fi ki ala koko alam nasira e keji alam tara kayfa boju o ba de kan bi raka kan na koko ke alam nasira ko kalam tara kayfa ele ke ti ko to ke be ko wa eyin wa kire ka ta ni fajiri ko ma ku gbe nkan si waju Olorun eyan gonu Allahu akbar tori adu anabi ni adua ti omo niyan se laarin rakata ni li fajiri si asuba Olorun ni da pada Allahu akbar be na ni ti omo niyan toro laarin safu si witiri bi ka ke ba nbe tin da mu e bo ba di salama safu femi so ke Olorun ko wa ki o ti rile Allahu akbar o da bi adua ti omo niyan ba se nigbati imamu jamiu ba bere se lo pe rojima raka merin ni raka meji hutuba raka meji nafila oni won fi joko laarin e ani gba ti mo ba joko un ohun tó dáa jù ni kí ọ̀sáré kékulú wà láwùú mẹ́ta ohun tó wá tóbi jù lẹ́mìí ẹ̀láyé kan fi sí i bí ó yára gbàjú kẹ́yìn owó hálù ogójì ọjọ́ lọ. Allahu akbar ilana amami masha Allah àwọn ẹni ijó ohun ẹ̀mọ́ amú bí wọ́n bá lọ inú wọn àṣírí Ọlọ́run ni. Allahu akbar ẹyin ya ẹ lè fún ọmọ yín tí bá ń sin lọ́hùn mo yọ̀dá fún yín amáàmì ẹyin ọkùnrin ẹ fún ọmọ yín tí bá ń sin lọ́hùn ẹ fún ìyàwó yín tí bá ń sin lọ́hùn tí ò sí ilé ni ẹyin ìyàwó ẹ fún ọkọ yín torí tó bá ti lè bá ojú omi ó sàn ní mú bí ìkan bá ti kó sí ọ lójú imu lomi o ti ma jade yoo jẹ kó mọ pé ojú ń dààmú. Allahu akbar ya Allah ta'ala akum amen alamuna shira ati alamtara kefa bi ati ni ki ama fi ki raka tayne li fajiri e mo dani be bẹ́ẹ̀ bá sálámà rákàtà ní ìfàjírí àdá kọjá pé ẹ ké alámọ́ṣẹ́ra alámọ́tàdà kéfà níbi rákà kan tẹ́ bá ń dikẹ́ ké bẹ́ẹ̀ lẹ́ẹ̀kejì ṣùgbọ́n tẹ́ bá di sálámà èyí á máa fi ìyí òun dá aburú padà sọ́dọ̀ àwọn tó bá ṣe é ni torí ẹlòmíì lè jẹ́ níhalẹ̀ kó mọ́ laburú kan tó fẹ́ ṣe kó jẹ pé ẹni tí ń súnmọ́ èèyàn torí kó lè ba àṣàbúrú òun ló pọ̀ jù torí ẹ èyí dárúkọ ẹnìkan gbogbo àdúrà tí a bá ṣe láyé ẹ má dárúkọ èèyàn ọlọ́ni wàlláhu àlámù bí àdáyìkan wàkàfà bíláhì wàlíyàn wàkàfà bíláhì nasíra ọlọ́ni èmi ni mo mọ ọ̀tá yín ẹ̀yin ò mọ àwọn akọrò èmi sì ni mo gbà yín lọ́wọ́ wọn
emi si ni won ran yin lowo leri won emi ni mo to lu gba gba yin le emi na si mo to lu ran yin se Allahu ma daruko eyan koda ko ma pe o ni se sugbon ti o bo wa je pe e ti salama ti awon kankan ti ke saba se intele to ban seyin se ri awon kan ma won so pe ba ba nlo a ma foju ko wa latakun opolopo okan lo ma nya foto e a setan ni to wa lara en to ba ti le mo pe e de ni yin be de ni yan leru o gan na ma fi sokan e o lo foju ko kini kan alatakun se kini kan o mi ma ri be sugbon 90% ti won win ke se be tori awon ti won gbiyanju die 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 bi eni kan ba ti de won mo rudo to ni problem ta wiyan ma ni oni ki oni ma lo ko se kini kan ko tun wa fe ma rojo bi oro alalila ni mo so fun lopolopo gba te ba ti lala e gbodo oro fun eni ti o feran yin e si gbodo oro ala fe eni ti o mo tun ma la o da tori eni fe ni bo ba lala to ro pe o da to ba ji loju orun to ba ko si so lowo ni ko ye egbe pada ko ke kule won su bere balaki segbe otun bere bi na si segbe osi ko wa se ta wida bi emi je be meta ma wule ro tori malaika ala iti fe ma gbo oni ti eni ti won ro ala fun ba so to ba de pe ala to da ni to ba lo ro fun eni ti o ma am ti o ma ala to ban ah o ma ni o da aburu ma se n to lala yen to ba de pe ala ti o da ni eni to ba kokoro fun gba ala to da ni eni to lala o ma ri re Allahu akbar ma je mu ala ni yen ko ndi ko ni keta ti eni to ba ro fun ba wi ke yan ma sele se tori ara wọn sẹ́wọ́n sọ pé muridi wọn ò gbọdọ̀ rọra fún yẹn ìsì ń bọ̀ bẹ́ẹ̀ látòrí ayé yusuf ọ̀rọ̀ náà wáyé tẹ̀síní ìjẹta tí yusuf lálá pé òun rí ìràwọ̀ mọ́kànlá àti òòrùn àti òṣùpá wọn forí kalẹ̀ fún un òun rọ fún bàbá wọn ẹ̀rú gba bàbá baba wa ni yusufu la takisu siru uyaka ala ihi watika fa yakidu laka kaida inna shaytana lil insan aduwwu mubin ma ro fene kakao ko ma pe en to je iya le ya won o wa loju ona tin gbo ala tin ro fun baba re ọmọ méjì náà sì ni ìyá ti yusuf bí yusuf àti bunyamin ìyáálé obi ọmọ mẹ́wàá tó wá pé ọmọ rẹ̀ pé yusuf ti lálàkàn tí ń rọ fún bàbá rẹ̀ wá ní kó mọ̀ rọ ṣùgbọ́n ìtumọ̀ aláàánú yé mi ó lóun rí ìràwọ̀ mọ́kànlá àti oòrùn àtòṣùpá wọn forí kalẹ̀ fóun ẹ̀yìn mẹ́wàá bùnìyàmínú àbúrò rẹ̀ odi mọ́kànlá bàbá rẹ̀ lòòrùn èmi lòṣùpá gbogbo wọn lòṣùpá ń forí kalẹ̀ fóun gbogbo ohun tí ẹ bá gbà mọ́ bí ẹ kúrò láyé níbi ti bẹ̀rẹ̀ rìn
oro ala ju be se nwi lo sugbon tin ba raye nbe ni mutu wa fun ni awon oro nipa asiko te yan le lala boya kin de so die tori awon oro polo fe mi wa lo oro po te yan ma so eni ala te ba ti la lati ago merin idaji si ago mefa e ma fuju ala grade e ala te ba la lati bi ago meji si bi ago meta meta bo o le ma sise sugbon ala te ba la lati bi ago mokala meji la si bi ago kan to ba je ala to da ni e ma sadua ore o sele to ba je ala ti o da ni e bere adua gan asiko meji na ti won ba le yan mo nkan laye gbogbo te yan ba nte ba ti le gbo computer ni o ti wa computer ra si nu opolo yin gbogbo ti awon ibo se yan won fi copy olon ni o to da ju ni ke yin o le ko ti gbo kini kan ma gbagbe e tori po ba lo toju ebi kan o le je bi to ti need rilo re ko gina se le ma je mo ni yan ala te ba ti le la lẹ́tòrí alẹ́ sí ẹgbẹ́ mẹ́ta láti bí ago mọ́kànlá méjìlá ago kan ó ṣe dá ṣùgbọ́n láti bí ago méjì mẹ́ta títí lọ mẹ́rin ṣùgbọ́n tẹ́bàtí lè lẹ́lẹ́ láti bí ago márùn-ún dájí sí bí ago mẹ́fà méje ẹ má ṣàfara tó bá rí bẹ́ẹ̀ kí lè wà á ṣe kí lẹ ṣe ẹ wà ké tó bá jẹ́ tàlá o mo ti fún yín ná nǹkan tẹ́ lé képa alákàngbàtà wà ń ta ń bẹ̀ yẹn mo ti fún yín bí sílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan bóyá àì ní kí ẹ mú wá ó jẹ́ kẹfojú kéré rẹ̀ léyìí tí ó dẹ̀ sí nínú ṣẹ́sí wa tí ò sí nínú ìṣesí wa àwọn tí wọ́n ń lo ta fún wọn gbogbo ohun tí a fún wọn àwọn tí wọ́n ń lo ojú àwọn obìnrin ni mo fún yín ní kíní kan ta ń bẹ̀ yẹn ìyẹn tó di ọdún mẹ́wàá nísìnyí tí mo ní wọ́n máa ń ṣe é pẹ̀lú òkúsù àrò wọn fi ń wẹ̀ ṣe rántí tí ẹnìkan bá ṣépè lóyìn nìyẹn tó fi àṣẹṣẹ́nu ṣépè ìwọ́sáré lò ó lò ó o kò lè gbé mo ti gbàgbé ẹ nísìnyí ni alakumulọ ṣe ẹ rí n dáhùn bí fún yín ní gbogbo nǹkan ó ní pé gbogbo àfáà ló dáa kẹ ẹ máa ṣàpọnlé fún ṣùgbọ́n kí n ti gbogbo bàtà kẹ ẹ máa wà ní ìbẹ̀ kí ẹ bá wà ní ìbẹ̀ rú ẹ máa jìnnà sọ́lọ̀ ni ó là ń fi fún yín gbogbo táwọn fún yín kọ́kàn yín ò lè balẹ̀ gbogbo dáhùn fún yín ìtí a sin àwọn àfáà tí wọ́n fún wa ni tá a ṣe dímọ́ ṣùgbọ́n ọlọ́run ti ní àwa là á jẹ́ bọ̀yìnbọ̀yìn yín tí ànábì ló wí bẹ́ẹ̀ ànábì ní sẹ̀yìn ní ìtọ́ mi ká dì mò ń aṣíwájú ìjọ olọ́mọ ọ̀dọ́ wọn tí oníkálukú mọ̀ ọ́nà ní tó bá fẹ́ tá a bá fún yín ní nǹkan ẹ máa ń rò pé torí pé àníkà mú kíníkà wá ẹ tọ́jú ẹ̀ àwọn baba aláwo tí baba fún yín ní nǹkan tó yẹ pé ewé kan àti atare kan ni àpẹẹrẹ tí ó ṣe fún ọ gbà pé tí ṣiṣẹ́ láì tí lò ó ọ̀rọ̀ ọ̀rọ̀ wò rí bẹ́ẹ̀ tí ẹ bá ti lárú àlá yẹn ada lérí alẹ́ ni àbíkílẹ̀ tó mọ́ tó bá jára tí ò dáa kí ọ̀rọ̀ ṣe wá sọ ọdún jọ́mẹ́jọ́ jọ́mẹ́jọ́ ilẹ̀ olùgbà wa ṣe ọba aláǹdì ọ̀ alámọ́nàṣẹ́ra mọ́kànlá alámọ́tàdà kéfà mọ́kànlá ẹ wàá ṣe sínú
eje ka tun na kale kulu alawo yi so tori telefonu poju raka merin salama meji leyin fatia kulu alawo adota e keji na be e joku e se ataya e salama e tundi e tun se be e salama ngba te be wa joku te salama le ki je wa ke kulu alawo wa dota leyin kulu alawo dota le wa fori kan le le wa bere gbogbo nte fi olorun ni wasijudi wa ke qatarib fori kan le ko fi sunme mi olorun o gba pe ni to le fori kan le fun ni kan lolorun Allah eri leyin e fi kan le felomi eri lo agboro fi kan le felomi gbogbo yoku yan o bo sinu se si kiki billions yen lagbaye o le ni ki omo kunle ki baba e ko mo kunle ki ya re ko nawo ki nigba to ba bimo baba o koko ma je ki omo re o mo pe mi mo tobi ju loju e iya re lo tobi ju emi le na o iya re le na o owo mi lo ti bere nkan ogboro teri ba fun mi gbogbo ije emu re emi lọlọrun ko fun nisi odo mi lo ti ma gba ogboro bawo mi igbo ma ba na fi ni mo ba ti di omo odun meje omo ti ma lo bo kirun omo ma bere pe tele tun le ki nbe pe ere to ju emi ati iwo lo niyan se ele bi ma kẹmọ ni kọ mọ wo sánmọ pé kó bẹrù ọlọrun lọmọ tí yóò mọ wọ fúnra rẹ ṣé bí ọmọ kọkọ mọ ìyá yóò mọ bàbá kí ìyá àti bàbá tó wá fi mọ ọlọrun allahu akbar ọkàn rọkẹ kan sajida mutaabida ومذاكرا متفكرا كل ازمان الله اسفني توبه تو جوكو له تو سيريكو ني جوكو اولي ما واكي بو يا ودو يا رو يا فرادو يا سمادو يي ني تو بي و لون ما سي ما سي اباتي امين ọlọ́run ọba ní tẹ ayé lérí bá fún yàn láyé ṣe é gbé ẹyin ọmọ yìí àwọn tẹ́lẹ̀ jọ dáṣẹ́lẹ̀ tí wọ́n ti dẹni àpàtì tí wọ́n ti oríṣẹ́ gbà mọ́ ṣe bẹ́yìn rí jẹ́ ti iṣẹ́ tí ò bá pé yín ẹlòmíà mọ̀ pé ò pé òun ṣùgbọ́n kò lè ba ọ̀rọ̀ owó yóò rọ́ọ̀bù wọn yóò gba díẹ̀ owó tó ṣe mọ́ orúkọ rẹ̀ ti bàjẹ́ ṣe bẹ́yìn pé nínú àlìṣẹ́dá ní rí mbẹ́ ìtijẹ́ pé èèyàn táyé dágbé nìyẹn irú ẹ̀ ni ya wahidu ya ahadu ya sọmọdu ya faradu kulu balbara ya sakira ni mi wù jí dání allahu akbar ẹjẹ kásá àdúrà kan bẹ adamallahu hayatakum masha allah ẹmọ yọkú yìí tẹlifíṣàn ẹmọ yọkú mbẹ o ẹfi ilẹ bẹẹ kí ogun tó wà nílé kí wọn rí ahamu sakaku hala oyasu ẹni tó bá gba ọfọ ooru láti ọdọ àwọn ọta ó gba àtúrù jíjẹ ni ẹgbẹ́ mo ti fún yín láwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ́lẹ̀ ṣùgbọ́n èsì eléyìí jíjẹ ni múmu ni títa ni gbogbo tí wò ó lè jẹ ó bá wá jí kì bá jí lóru kò ní ṣe lóru
torí yóò kásù báyà tán ó lè ṣe láàrin rákàtà ńlẹ̀ fajiri kó tó kásù bá ó sì lè ṣe lẹ́yìn àṣùbá ṣùgbọ́n kò lè ṣe bífọ̀ èèyàn awáké kùrìsí yìí mọ́kànlá nípa pé aláwù kùrìsí yìí ní ìbẹ̀rẹ̀ ahamu sakaku alifu yẹn aláwù ni alifu ti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ẹ̀ lè rohun gbogbo ìjọba ti rí alifu ọlọ́run ni kèésì yìí dàpọ̀ mọ́ nǹkan kan ó ní àwọn tí máa kírun tí wọ́n ṣe bísímìláì rárá àbí káwọn míì kó ní bísímìláì rahmani rahim lọ́tọ̀ kí wọ́n tó wá ní alihamudu lọ́tọ̀ alifu ó yàtọ̀ sí alihamsa ó yàtọ̀ sí alifu amsa alifu alifu ni nǹkan kan ò gbọ́dọ̀ dàpọ̀ mọ́ alifu bó o bá fẹ́ fi alifu pé nǹkan míì ọ̀fì nǹkan míì kó alifu amsa fatia a alifu amsa kasira i alif amusa domo ọ̀rọ̀ sọ pé alif domo wù lásán torí alif yìí wọ̀ nǹkan kan torí mímọ̀ ìjìnlẹ̀ tí ń bẹ àpọ́nlé ìjìnlẹ̀ tí ń bẹ nípa àìgbọ́dọ̀ dá ọlọ́run papọ̀ mọ́ nǹkan kan ó ní àwọn sufi sọ pé bisimilahi rahmani rahimil hamdu wọ́n fi mímù dámúre lámù wọ́n fi alifu sáàrin nǹkan kan ò gbọ́dọ̀ dàpọ̀ mọ́ alifu ṣùgbọ́n nínú ìdájọ́ náwù wọ́n ní ọlẹ́ kàrá rẹ̀ bìlẹ̀ fásilì wà bìlẹ̀ kọ́tì gbogbo bẹ́ẹ̀ ṣe bí ọ̀nà mẹ́rin àbọ̀nà márùn-ún inú tẹ̀jìwídù ọ̀tọ̀ nìyí hun ní kíkọ́ ni lẹ́kọ̀ọ́ ti lógà ọlẹ́ ní bísímìláì rahmani rahim aliyamudu ọlẹ́ ní bísímìláì rahmani gbogbo bó bá ṣe wú lọlé wí ọlẹ́ dàápọ̀ mọ́ básímọ́là ṣùgbọ́n ní ẹni tó mọ tí wọ́n ń wí tó mọ ìtumọ̀ tó mọ okùnfà ó ní pé bísímìláì rahmani rahim alhamdu ọ́ fi alifu lẹ̀ ipa pé alifu nǹkan kan ò gbọ́dọ̀ bàjẹ́ ó ní wọ́n máa pè ní alifu tafurid alifu ìfi ọlọ́run ọba alẹ̀ láàyè lásò ọwọ́ fẹ́ kékeré sí ọmọlọ́mọbìnrin láti bẹ̀rẹ̀ ọkọ̀ọ̀kọ́ kékeré sí ìyàwó ké mọ́kànlá ọwọ́ ké bẹ̀rẹ̀bìlì falaki mọ́kànlá okúrúwọ̀láwù mọ́kànlá bẹ̀rẹ̀bìlì falaki mọ́kànlá bẹ̀rẹ̀bìlì nọ́ọ̀sì mọ́kànlá ọ̀kẹ́ bẹ́ẹ̀ ọwọ́ fẹ́ sí àlùwalá ọkì sínú omi ni ọkì sínú omi ọwà fi ṣe àlùwàlá síbì kan ọwà sọ wípé ìtí mo jẹ lóru àbí ìtí mo mu lóru àbí ìtí wọn ta lóru tó bá dé pé ẹnìkan ló ṣe é ibi tí ń lọ da kíní yìí síbẹ̀ ẹnìkọ́rọ̀ ẹnìyàn ó rí. Wà lọ da sórí àtàn kò sí ẹni kò sí tí kò sí tí wọn lè ṣe fún láyé mọ́tí ò ní yìí tí èkú. Allahu akbar. Kò sí tó lè ṣe. Allah. Yóò tẹ́kú yẹnyẹn ni. La ilaha illallah. Muhammad. Dẹ́mu azakumullahu wa talbaka. Amin. Tọ́ ọ bá dàn kò sí ọba ti ṣetán ni bó o bá wá padà dé ọ wà tó ké bẹ́ẹ̀. Kùrìsí yìí ni mọ́kànlá amúsakákù bẹ́ẹ̀ o ọkọ̀ọ̀kọ̀ kẹ́ amúsakákù mọ́kànlá amúsakákù mọ́kànlá lọ́ fi ké kùrìsí yìí mọ́kànlá ọ́ fi ké kùrìsí yìí mọ́kànlá bẹ̀rẹ̀bìlì falákì mọ́kànlá bẹ̀rẹ̀bìlì nọ́ọ̀sì mọ́kànlá ọ́ sẹ̀sẹ̀ wá ké yìí sínú omi ọ́ wá fọ́ níyìí tí ọ́ lè mú lẹ́ẹ̀mọ́kànlá nígbà tó bá jẹ ntán á jẹ déédéé gẹ́ mọ́kànlá. Allahu akbar. Gbogbo tó bá gbogbo kódà kó jẹ́ pé pọ́ìsì ni láti ọ̀dọ̀ àwọn ọ̀tá gbogbo ẹ̀ lọ́mọ tọ́lọ́mọ yá. Allahu akbar. Ilẹ̀ àmọ́ mi. Masha Allah. Mo
mo fun yin nitori ola awon ti won ni ko si ahsakakum halallahu yasu atallahu umra shaykh a'udhu billahi min umri ati berekewu o ti yeyin na leni to ti do bango be ba tun wi nkan mi na e je ka gbo iwon ba ta ba mo mo kan doro amusa ka ku alawo yasu do ni oruko olohun eyin o eyin o gbodo bo nkan loju debi ti o debe daladu eyin eyin ma oruko olohun ti melara yin Allah eyin mo oruko olohun ti melara yin gbogbo oye oruko olohun to olohun dani nbe lara eda Allahu akbar gbogbo ojurun ojurun kokan lara eda oruko olohun lo wa nbe olohun je pe be ba fa omi o jade Allahu akbar illa la amami ma sha Allah ma sha Allah gbogbo oye ojurun ti nbe lara eda on oruko olohun wa nsele so eni olohun ebuyan bo ba se ye kaluku mo na ni sugbon be ba tin gbo nkan mi ba tin gbo yi ta ba ri pe ye ka down a si ni down ko a ni down ni yi ti o da wahala ale Allahu akbar li kulli kalami jawabun hayakumullah zadakumullahu sharafan amin wa kamalan wa tamaman amin kalam jawab afa pari alwan leni esi wa wo afa pari qurani na si ni nakale kule o si bela be flaki bela be na si wa jade Allahu akbar ati anati yi adam Allahu hayatakum amin ايام الهم الدعوات الينا شني انو سكي لودو واسي ناني الحمد لله رب العالمين اي دعوات لك اوريني دي ادو علي جكاس لي ترا ما سدوا الايو ني كما سي بوندا با فسي ديري اورو كي بوغو كي ديبو كني كان سومو بي اتي وا نينو اني تي اولون ني كا وا نو tori asiko ta bere awon mi ti lo lawon ta ma lawon ta ma adi koko so fun tele tele pe te ba fe kirun asuba eyin oni eni e gbodo le titi ke mo le halati bi alam tara ke fa de kule o subira bi nasi it is so ni di akota kiji ati koko so pe te ba fe kire kan te le fajiri e koko ke alamuna sera elekeji e ke alamuna da kefa yin tin belowo yin te tin se ta ti ma te tin se sugbon on to fi yin lokan ba le ju oni pe be ba fe ki asuba ke bere bi alam tara kefa eketa ekeli lafi leyin li lafi arayta alladhi yukadhibu bidin leyin leyi ina atina kal kawthara leyin leyi kuli ayu al kafirun eruku be batunde ebere eke izaja anasurullahi wal fatu eke tabati yada abi lahabi eke kul huwa allahu ahadu eke kul a'udhu bi rabbil falaki eke kul a'udhu bi rabbin nas onike ma fi kasuba to bati le wo to ti le di agbara si yin awon ti o ba feran yin invite ti mo mo pe won fere ni pe won mo so pe yan bu ni yin Allahu akbar zadakum Allahu quwa ma ba re ni o yan buruku ni o
to ba ni kilo se ya ni won ma so fun o e da po ko ni so mo o bi olorun se ma operate fun eni ti ma se uruko re ko se se laye fa won eyan awon agbalagba ti won ma sa uruko olorun ni jọun won sa titi eyo kan won sa titi oruko ti won sa yan a di nkan kan awa ba won ba won soro o ti se beri fokolopo eyan ti oba de je ni ti oni aniyan dada to n ba n sa oruko olohun oba kan ti o n se mistake oruko olohun to n sa yan o le di e da ti o bo soro pe fele ikun mele iku o nbe Allahu akbar se bi wa lo mo pe o gboro so fun yan emi ni se be ri she mo kada wala wal radiyallahu ta'ala radiyallahu ta'ala ni 1975 afu meni awuru ko olohun wa ni oruko olohun ye o eyin e sa tori nkan meji to ba ti le sa tori owo o le sa tori mimo olohun mo to ba le pe tori mimo olohun lo fi sa o to le sa lati bere owo e ma ni kin bo fe fowo se wa je ka lu wa ma bere se yen won se pa to di ojo kini ojo keji ojo keta mo fe so kini kan tin sele fun mi en to keru mo ba yin eni ka wole ni mo ti lekun ni lo ba ise ti mo n seun lo ba pa bi kan re nbe o wa kome ti sale mo lo pare ni o ni hin tori emi o koko ri ti mesele mo ni ki lo le to pare ngo kan ri mo ni sirtu mutahayyira biro ki liru pare ki o se gboro jade o jade eni o ba wa ni halwa to ba ti le ri nkan to ba lati to ba ti le jade ohun to ri hun ara re lo ti jade eni yen o ni pe mo laile Allahu akbar yo ma so bada bana ka kiri ni Allahu akbar afin to jade ye ko pada sibe ki lo ye dani po olohun oh oh god eni ti ara re oye mo wa joko le ile mo pada wa wo sale re mo wa ri to ko mo wa wo apo mi mo wa ri eyi to je asilu mo wa ri pe nigba ti won n ba mi ko en to ko se mistake ni Allahu akbar Allahu akbar Allahu akbar awon ilu wa ni seyin ani abi ori nkan nkan ni o Allahu akbar yallahu ta'ala ankum se ri nkan bi gbogbo oruko olohun ti gbogbo oye ti joruko olohun oba nbe pelu eni
itan pe yan be pelu e Allahu akbar o la ifi ma saru ko olan ka ma saroye ma saru ko olan ma e ma se be o so qul huwallahu ahad ati qura bi rabbil falq bi rabbin nas ati salaye fun tele tele sugbon loni a fe pari qur'an yan sugbon mo fun yin ni yoda nti o ni je ke ni wahala igbesi aye ni pe ke ma fi asara suware sura mewa to bere sura lateri sura segun gbogbo ti nbo lati beun titi debi rabbi nasi nkan ti o ro ni kiya nabi o to je pe kuliya yu ale kafirun pe olorun o fe ki sarafu o be fun awon keferi e pe ko ye ko be sugbon to ba ni kuliya yu ale kafirun o me pe awon keferi gan won mo se fere pa ni sura sugbon so fun e pe mo pe eyin keferi won yi Allah lilaya ta nabi laya to pe won ni keferi lolorun so sura yen Allahu akbar we ah ayu alika bi kulli haybatihi bi kulli quwwatihi sallallahu alaihi wa sallam bi kulli su'amalihi sallallahu alaihi wa sallam da'u ya ayu alkafiru mo pe yin keferi won yi la abudu ma ta abudu Allahu akbar olorun ni mo so sura nbe Allah saja'atuhu lilayare lati pe pe gbogbo eyin keferi won yi eyin ota olohun won yi Allahu akbar mo ni sentence Allah ah pe ba se sonu Allah Allahu akbar ni gba ti gbogbo awon eyan yatawaffaduna ila rasuli sallallahu alaihi wasallam yuslimun sallallahu alaihi wasallam جاءوه طاعين صلى الله عليه وسلم مؤمنين صلى الله عليه وسلم معترفين سوء اعمالهم من قبل صلى الله عليه وسلم ما تبغوا وانتي وانتي تكلكو لو با النبي اوان تي وانتي لا وان سلام تكلكو وان سو بوبو تو دي سيري تي سو بو مو ني سي بهما تكلكو وان في ايمان ني وان سو بو قد افلح المؤمنون e sori sura tuli mu e ma pe sura tuli mu'minin e pe sura ya ga Allahu akbar al mu'minun alladhina hum fi salatihim khashi'un sallallahu alayhi wa sallam be bati haya e ti gbogbo su me tele tele so we bati ndi e bodo da do ndi kuliya yo le kafirun ti ba ti wa nde e wa gbe nibi idhaja anasurullahi ti de bi rabbin nas awon agbalapa afa tun ma se nkan mi leyin e ti mo gbagbe amen Allahu akbar lagbara olohun illa amami ma sha Allah e ranti ta ayu zbedi ya abdul al fatahaini yakuriri alhamdulillahi rabbil alamin olorun to fi yin silekun ore te si ba ni bi te ba de yi eje ka kinse ka se youtube onto buruju no sati awon romani nbo na ni december inna ni won ma lo osana ni nigbati anabi isa wa de alayhi salatu wassalam tori ngbayan idu shamsi oni won ma pe odun yi odun won se ti di december yi toro le
ti Olorun wa mu anabi ise jade lo nara won wa fi si opportunity lati fi mu bibo odun na nkuo orin won fi wa fi bibi anabi isa won fi wa so ni Christmas yen. Allahu akbar. Tito bi re ife Olorun esin re oni won fi pa bibo o sanre iwa sese ko je pe firin firin na ti won tin lo lara o sa to hun ori won gbe wonu kan nabi isa ti o de ri be. Allahu akbar. Anabi isa ese ni tin lo ina. Alayhi salatu wassalam. La. Abdullahi wa rasuluhu wa ibn ammatihi wa kalimatuhu alqaha ila maryama wa ruhu minhu wa anna al-jannata haqqun wa anna an-nara haqqun. Alayhi salatu wassalam. Turbe eha ta atun ni spitan e gbogbo te ati pa gbogbo te fin tele tele me si lo mu irun ori anabi ti won we manu komu won se gbogbo kini kan gbogbo ru ed mo ba se be ba ti le se ahamusa kaku yen mokanla koda beri ba fo fere abo gbogbo kini kan te ri re lu ago pe a ki lo nsele lori e ma se mi se ri ti asuba to ba jala lorun ojo ko le bayi top bi kini ka ba si olaya ke abi lori to ba pe ki lo nsele salwala aha musa ka wala yo smokala kursi yo mokala kula la mokala bela be fa ki mokala se ese kese ko mu die nbe ko si fi fori pelu ogun olorun yo pada sodo eni o se amen amen illa la amame ma sha Allah adam Allah hayatakum ayin ba le man tere wa lati jo yi te ni tele fi ki la nfani tele gbogbo eni to ba si ni majemu ninu pe ngo ni se nti o da si ede eniyan ko si nti mo fun eyan ti o si se ri. Allahu akbar. Sugbon majemu ni pe o gboro se nti o da si eyan o le soro lati se eni ti ba nwe eyan dada eyan dada eyan dada pe eyan dada i se se ko je pe eyi ti o nro po da lodo to n ko je pe aburu lodo elomi. Allahu akbar. Allahu akbar. Awa deni yan a ma fi pele pele bara wa loni. Oh le so pe wo lo da. Allah Allah. Baba ti eda bi awon yan ba so pe o da o mo tu ba o mo wa be lohun oba lekun. Allahu akbar. Allahu akbar. Eyin se nti o da se da Olorun se ri gbogbo eda Olorun Olorun awon eran Olorun to da saye niyan. Iwa dada ti e lo fi ri danu won. Allahu akbar. Ato ba si nda yen wo lo ni won. Allahu akbar. Wa kullukum ra'i wa kullukum mas'ulun 'an ra'iyatihi. Annabi lo so be pe gbogbo yin oluderan ni yin. To ba je pe eran ti won da l'Olorun ba toka si. Atara disi yen ba wi, ba ai si filani.